wo ẹ̀yin èèyàn mi ṣe mọ̀ pé èní náà fẹ́ lọ fún corona inquest àbí mo wá fẹ́ kẹ́ wá lọ wò ó bí Mr. Yomi bí wọ́n ṣe gba iná ojú ìyá Mohbad ìyá Mohbad wá ń fi ìbínú sọ̀rọ̀ wípé ìgbé ṣèbí spending náà máa ń lù ú ẹ wo ọ̀rọ̀ kì í sínú ẹ̀ ẹ wò ń fẹ́ kẹ́ wá lọ gbọ́ corona inquest ni o ẹ máa rí bí ìyá Mohbad ṣe ń ṣe bó ṣe ń ta falafalafala ẹ wá rí bí àdúrà kan ṣe jókòó tí ò tiẹ̀ wá sàn kankan rárá bóyá ti ní pé àdúrà o ìwọ má sọ̀rọ̀ jẹ́ kémi sọ̀rọ̀ a máa da gbogbo ẹ̀rú ni mo wá fẹ́ kẹ́ lẹ wọ́ nǹkan tí ìyá Mohbad sọ àti bí Yomi Fabiyi ṣe faraya pé ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé nọ́ọ̀sì ipò òun lógun lábẹ́rẹ́ kí ló dé tẹ́ dá ọ̀rọ̀ nọ́ọ̀sì lẹ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ bàjẹ́ ẹ jẹ́ ká jọ wá lọ wò ó. He's there. They'll take somebody. 3 seconds. You understand? So the full video is what we asked the police to extract, and right now confirm that is in the phone with Damola that is sold. But the fact remains that either phones, his fingerprint is on it. He owns the phone. Oh no, oh, choose Latima delete it because we really want bookie any according to what you said. That's fair. But you only trust you. Oh, now video. But it's not important. Don't want the video. Play to him. Yeah, what shall you? And if he, ọlọ́pàá sọ pé àwọn ò lọ bẹ̀, ọlọ́pàá ló máa mú jáde. Ibi ò lè mú Dàmọ́lá kí mú pápá. Òun náà ló dé kóòtù sọ lóhùn jẹ̀bi pé ọlọ́pàá kọ́ bọ̀. Let's move forward. Ṣọ́sí ẹ̀yìn kan mo sọ, Dàmọ́lá ẹ̀ ní Bọ́mì, Dàmọ́lá tó lọ sí kóòtù àdúrà gbìlọ̀ kóòtù tó sọ pé òótọ́ lòun ṣe tó dé kóòtù tó lóhùn jẹ̀bi. Pé ọlọ́pàá mọ̀ òun fẹ́ ṣẹjọ́. So that is the point, and that is his right. That is his also right. Then we'll go. I'm going to be there on the 29th. The case has just begun. Ṣùgbọ́n ẹjọ́ torí Ọlọ́run. Ṣé ní nǹkan tí ọba ti ṣe kó máa fi òtítọ́ àti òdodo ṣe? Ṣé ọ̀pẹ bímọ? Ẹ̀yin náà dẹ̀ dàgbà. Ẹ̀yin náà dẹ̀ bímọ. Àdúrà náà dẹ̀ lélẹ̀. Ṣé ọ̀pẹ ìgbọ̀n tẹ ló kú? Kò ń ṣe ọmọ títí wọn ló kú. Ọmọ ti tẹ̀mí ló kú. Ṣùgbọ́n kó tẹ́ bá ti ṣe láyé ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá nìyẹn. Tí ó bá fi sọ Ọlọ́run ṣe. Thank you. Tó bá ṣe pé mi náà wá parọ́. Báwo ni èmi ṣe máa parọ́? Tí máa mọ ikú tó pa ọmọ ẹgbẹ́ wèrè ni tí mo bá parọ́. Èmi ò rí ẹrí. I don't know your handle. I don't know what you rí àdúrà rí ẹ̀ẹ́dẹ̀ lè wá bẹ́ẹ̀ ṣe lè gẹ́ẹ̀tì nọ́mbà lẹ́yìn tẹ̀sí station ṣé wọ́n ń pe press conference lórí ẹ̀rọ mini press conference lórí ọmọ yìí tí mo ṣe press conference yẹn ni. ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́ ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́ láti calm down. Appoint a moderator so that everything goes smoothly. Who is the moderator? Mama, mo fi Ọlọ́run bẹ̀ yẹn ní sùúrù ẹni sùúrù mama ẹni sùúrù mama ṣẹ́rí gbogbo nǹkan tá a ṣe ìkànnì tá a fi ṣe nítorí kírú ẹ̀ má bàa wáyé mọ́
sí àwọn ọmọ tó kù àti sí àwọn àbúrò tiwa àtàwọn ọmọ ọ̀tá bí. Silence, please. Hanifa, please. Silence. Oh yeah, let's go. He's here. They'll take you. 3 seconds. You understand? So the full video is what we asked the police to extract, and right now confirm that is in the phone with Damola that is sold. But the fact. Go ahead. Sir, good morning. Good morning. It's actually unfortunate that this session become rowdy, so it should not be expected. So I want to ask you. So last week we learned that the private autopsy report is out. I don't know if you are aware, and what is actually the stage. What is the current stage now? Any media tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ kó máa bọ́ ta. Mọ́mí ẹ máa bọ́ ta ó ti tó. Ẹ máa bọ̀ tó. Baba, ẹ má lọ sọ̀rọ̀ ìbílẹ̀ yẹn o. Mọ́mí ó ti tó, ẹ má bọ̀ ó ti tó. Àwọn tó ń kú ló wá bọ̀. Because
Mommy, ẹni sùn. Promise.